kò padà sílé ìgbìmọ̀ aṣòfin ipò gómìnà ìpínlẹ̀ Ògùn ńlójú mi wà. Ìyábọ̀ Obasanjo ló sọ bẹ́ẹ̀. Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin nígbà kan rí ọ̀jọ̀gbọ́n Ìyábọ̀ Obasanjo ó mọ̀ ti wọ́gi lé èròǹgbà àwọn kan tí wọ́n ní ó fẹ́ padà sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Nàìjíríà. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeéṣe kí ìrìn àjò òṣèlú kó má gbé lọ láti díje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn. Ọbásanjọ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ló mọ̀ sọ èyí di mímọ̀ lásìkò tó ń sọ̀rọ̀ lórí rédíò. Níbẹ̀ ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun ti padà sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Ó sọ wípé fún ìlọsíwájú n kò ní di kọmíṣánná gẹ́gẹ́ bí mo ṣe ti sọ, n kò padà sí ẹgbẹ́ òṣèlú kan náà mọ́ nítorí mo gbàgbọ́ pé ẹgbẹ́ náà ti dàgbà tí kò sì ní ìwúlò mọ́. Bẹ́ẹ̀ ni n kò padà sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà. Èyí ni mo sọ fún àwọn èèyàn mi nígbà tí gbogbo èyí bẹ̀rẹ̀. Ohun kan tí mo padà wá fún ni ipò gómìnà. A ti bẹ̀rẹ̀ ìrìn àjò náà, a ó sì bá dé òpin nítorí a kò fi ọwọ́ kékeré mú ọ̀rọ̀ yìí. Kọmíṣánná fún ètò ìlera nígbà kan rí ní ìpínlẹ̀ Ògùn ó ní ìpadàbọ̀ rẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú ló mà dá lórí ìpè láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ké sí pé kó máa padà bọ̀. Àìpẹ́ yìí ni Ọbásanjọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó sì kéde rẹ̀ síta fún aráyé gbọ́. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ ẹgbẹ́ tí Ọbásanjọ́ wà tẹ́lẹ̀ ni wọ́n ti kọ lẹ́tà sí wípé àwọn fi Ọlọ́run sìn nínú ìrìn àjò rẹ̀ tuntun náà. Ọbásanjọ́ padà sídìí òṣèlú lẹ́yìn ọdún 15 tó ti fi òṣèlú sílẹ̀, tó parí sáà rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láàrin ọdún 2007 sí ọdún 2011. Bákan náà ló mà jẹ́ kọmíṣánná fún ètò ìlera kó tó di wípé ó mórílé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Nàìjíríà. Lẹ́yìn náà ló gba Amẹ́ríkà lọ láti fi ìmọ̀ kún ìmọ̀ rẹ̀. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa mọ àwọn ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ wo wa o, a ní fi yín ṣàwátì lágbára Elédùmarè.